ẹwọ dá nàmà kọkọ bá dé mo pàjọ èdè ẹni yẹn wá sọ fún bàbá àṣùkú náà pé à ọlọ́run máa fọ́nì jìn yẹn òun náà kẹ wá lè yún wà ní ọlọ́run yìí ń bẹ nílùú kejì lọ bá wà ní ọlọ́run yẹn yọ bẹ wọ́n lọ́la fọ́nì jìn nígbà tí ó máa lọ má gun ẹ̀dá níbi tí wọ́n ti lọ lọ́dọ̀ bàbá àṣùkú náà wọ́n á fati wèlé má lè yá fún un ọkùn jẹ́ ẹ̀ka lè wà ní ọlọ́run yẹn lọ́lọ́run bá ní wà ní mọ́lákùn ìbúwọ̀ kánò bí kọ́bí ní wọ́nìbọ̀dá àti pàápàá tó máa ń bẹ́ẹ̀ dèèyàn wà ní ọlọ́run yẹn wá ló fẹ́ lọ bá kó tọrọ àforíjì ẹni yẹn wá wọ́n ẹ̀fẹ́ kánò ọdún wà ní ọlọ́run bá inú ìdán wọ́n tẹ̀lé wà ní ọlọ́run ìdájọ́ ẹ̀ ní wípé ẹnà owó ibi ṣùgbọ́n ẹ bẹ tóbi tó fi lọ́dọ̀ fún ọ̀gùn tí ń bá bọ̀ tó wà ní àádọ́rùn-ún yẹn lọ́dọ̀ tó ń gbogbo ọ̀gùn dájọ́ bẹ́ẹ̀ nìkan lọ́dọ̀ nígbà tí wọ́n wọ̀ ẹ̀ ní ọmọdé pẹ́ẹ́tì ẹ̀ lọ́dọ̀ tó ń lọ́dọ̀ àwọn àṣìkú ní lọ́dọ̀ fún ṣẹ́dá wọ́n mo fi bàbá mi níbí bàbá mi mo fi wọ́n kí gbogbo àwọn ṣèyíbákì káwọn ti wà ní ayíké mi mo wá kí ọ̀gá mi ṣàgbọ́nlá ṣẹ́gun ahmed muhammed ọ̀ṣàrẹ́ tamalọ́rọ́ àtàwù tí ìlú rẹ̀ ààrẹ mo lè gbá ìyọrọ mi mo ti kéde lọ́wọ́ sáà yìí kẹ́yìn ayákùnlá afá nínú àfá afá nínú àfá tí ahmed ẹ̀ nínú àpàdé ṣàkóso ọ̀gá mi ni wọ́n o ayákùnlá pẹ̀lú bá lọ́jọ́ lórúkọ mo wá kí gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ yóò ga wa tẹ́ wá ní òkú mo kí gbogbo ẹ̀yìn ọ̀gá wa tẹ́ wá ní òkú mo kí gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ yóò ga wa ní òkú àbí kí ìyẹn ó kí ilẹ̀ mẹ́ta tó rọ́rọ́ ń kọ́ àyè tí ìrìn alẹ̀ láyé ìyẹn lè ṣe náà látara yín. ẹ bá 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 lè mi sọ ti mara ni ọgbọ́n wọn lọ́wọ́ tí ó bá bọ́ sí ọ̀wọ́ àwọn ṣúrat ọlọ́run ní jẹ́ bàbá àti abúlé wọn. ami kí ẹ̀yin màmá wa jẹ́ bó sílẹ̀ yẹn ẹ má bínú kò tẹ́mi lọ́rùn ẹ inú ọ̀rùn náà ni ló ń gbàgbé múntàdá múntàdá àti kábàárù wá sí mi ò dùsẹ́jú mẹ́wàá lọ bàbá àṣùkú náà nígbà tí èèyàn bá di ayé lọ́tí èèyàn bá di ayé ìjọba di báyìí mọ̀lẹ́yìnká mẹ́rin ni ó ní iṣẹ́ pẹ̀lú èèyàn tẹ́tọ́ kù láyé bàbá yìí ló rí bọ̀ mọ̀lẹ́yìnká méjì yóò ní iṣẹ́ pẹ̀lú èèyàn láti mú oyún títí fún ẹ̀fẹ̀ bí ẹ̀ka lẹ́ báyìí mọ̀lẹ́yìnká méjì yóò ní iṣẹ́ pẹ̀lú èèyàn níjọ́ tí wọ́n bá tó bá ti pé 40 days mọ̀lẹ́yìnká yóò gbé lọ bọ̀ ọlọ́run yóò gbà á lára obìnrin yóò gba mẹ̀lẹ́ ìwò tara ọkùnrin àti pùwẹ̀dáàt àti ẹ̀ẹ́tì tara obìnrin yóò gba yóò gbẹ̀lẹ̀ ọlọ́run báyìí yóò wá máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọlọ́run pé yàrọ́bì mùhàlà kọ́tù ni àwùjẹ ìrù mùhàlà kọ̀ fa ìkọ́lẹ̀ gẹ́ ìrù mùhàlà kọ̀ tí ní mẹ̀tẹ́tì àrà ìmù dáwẹ̀ mọ̀lẹ́kà yóò wá gbé bẹ́ẹ̀ ọlọ́run báyìí ọl èyí tí wọ́n ní papọ̀ ní wọ́n ti pẹ́ ti àbí ìgbòdì àti fásilá mùhàlà kò tún ọlọ́run tún máa dẹ̀dá àbí kò ní dẹ̀dá tó ìdá akọ́lẹ̀ gẹ́rẹ́ mùhàlà kò tí tọ́lọ́n bá wà ní àṣẹ tàbí ìgbòdì àti fásilá kò ní dẹ̀dá méjìdájẹ́ àrùráhìmù dámà ní ẹ̀ka yóò wà áwùn yóò wà ibi tó bá ká obìnrin yẹn má náà ni ó ti máa rẹ́jẹ̀ mọ̀lẹ́kà kan wá ń bẹ iṣẹ́ tó lọ ní kò wá aṣẹ láyé ni pé iṣẹ́ oyún ni oyún ló wọ́n máa mẹ́nìtọ̀ ìyá jẹ nǹkan gbóná oní oníjọ́ abẹ́ ìjọba yẹn mọ̀lẹ́kà yóò máa wá gba ìjọba yẹn yóò máa gba ìdí ẹ̀ hátà yóò mọ̀ níwájú tí ó fi ìjọ tí wọ́n bá gbé ọmọ yẹn báyìí wọ́n ń bí ọmọ yẹn sílẹ̀ báyìí
akoko nkan me ni ti o ba yen dota ma bi yen ti o ba ni dota ba ku laye nkan me ni yen dota ma sele ta ma bi yen yo sele iyo ni escape nkan ma be ku laye la ilaha illallah baba tsuna iyo ni escape e iyo ni escape ta ma ti wa bi yen kare bayi e bi ni san sola ke se o iba ke asuna ma ri mi afa mi ni ale wi ni se kan ni ori be o Malika yo wa bi ti malika yo ma tu wa bi yen kale bayi malika yo wa kale malaku ni bu wa kanu bi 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 bi